fellow brothers and sisters. Can I preach the gospel to you? All of gospel come, all of Satan. Let's go, Jerry. No. What I do these people now? Mama, kò sọ pé kọ́ yí padà wọ́n dẹ̀ yí padà mo tún ní kọ́ yí padà wọ́n fẹ́ yí padà ṣé ẹ fẹ́ yí padà sínú ìjọba ọ̀run àpáàdì ni. Kéèyàn má lè jèrè ọkọ̀ kan látàárọ̀ láti ṣe plot tí mo ti jáde kí má lè win one show. Just one show. Ẹ yí padà. Owó bóyá kí n tún lọ sókè ń bẹ̀rẹ̀ bóyá mo tún máa ráhùn tí máa jèrè ọkàn wọn. Mọ́mí wà á yí padà. Ti ṣe ní dáàkì Jésù. Tó parí gbogbo àwọn nǹkan wọ̀nyí tán. Ó sì dágbére ó sì fò lọ sọ́run. Yé gbogbo kan tí mo sọ fún yẹn. Ṣé ti yé yín? Now, you repeat after me. Lawyer coming. You must repeat after me. No. Lọ́lọ́ máa lọ sọ pé káyé parẹ́ lọ́la nísìn. Ṣé bí mo ṣe máa káàkiri lélẹ̀ tí mi ò ní jèrè ọkàn. Ó jẹ́ tí wàá sún mi báyìí. Na wetin I fit do wey be say I go win so. Yẹ kó jẹ́ pé mo máa fi wèrè port ẹ̀ báyìí. Mo tún gbìyànjú láti jèrè ọkàn. Ọmọ àlọ́ lórí burúkú yẹn tún domi sí mi lára ẹ̀wù tuntun náà mi níbi tí mo sá sí. Tí mo kọ́ tí mo ṣe fún àwọn wèrè. I don get another scoop. Tó sáyé wà ní rere. Sáré wá. Wá wo. Wá wo olùgbàlà. Tó sáyé wà ní rere. Good afternoon, auntie. Afternoon, sir. I want to preach the gospel of God to you. Are you born again? Are you normal? Are you okay? Are you mad? Sorry. Jesus is Lord. Look here, auntie. It's okay. Yeah, repeat after me. Say, Amen. Lord Jesus. Lord Jesus. Me mention your name. Accept Lord, accept Jesus as my Lord and accept Jesus a personal savior. As personal savior. So help me God. Help me. Say amen. Amen. No. I am using this opportunity to wish you Tinola beauty. Happy birthday to you. Many happy returning God ọdún kan ni. Níkú. Ikú nípa wàá máa rí ṣe ní gbogbo bíkíbi tó bá wà. Mo mọ̀ pé ọmọ Àkúrẹ́ ní ẹ̀ṣùgbọ́n wà ní Turkey. May God continue to bless you and lift you up. Who asked me to wish you? Tó ní kí n máa wíṣẹ́ gangan ló máa ń pè ní olómi pìsàpìsà. Olómi ló ní kí n máa wíṣẹ́ pé happy birthday to you, long life and prosperity. If people pray. Say, may God help me. May God help me. May God help me. May God help me. Amen. You can go now. Sáré wá. Mo pẹ́ púpọ̀ rẹ̀ kó bá mi.
ọjọ́ ìbí mi, onílé kókó máa mi. Tí mo ti pé olórin, onílé kókó máa mi. Mo pẹ́ pípọ̀ rẹ̀ kọ́ bá mi dúpẹ́. Afẹ́nifẹ́re kó bá mi ṣọpẹ́.